ṣojú yẹ ẹ̀fọ́. Dandes ó dẹ lójú. Ó rá àwọn èèyàn lórí ilẹ̀ yẹn báyìí. Kẹ́mi mi lè fẹ́ lóko. Àwọn ìbejì òòṣà àbí ìbejì òsì tẹ́ ń pè wọ́n. Gbogbo òsì tẹ́ ń ṣe mú ẹ sọ fún ká má ṣe lọ́dọ̀ tèmi o. Àníṣe ń ṣeré ni. Kí ló rí? Àwọn wo lẹ́pínlẹ̀ àkújì fún? Àwa lẹ́pínlẹ̀ òkè lọ́hùn fún. Olórí ìbùsẹ̀ ń mú gbòòyì. Bí kò bá ní èdè bọ̀tọ́ àmì tí wọ́n fi yá ìgbẹ́ obìnrin kò lè jẹ́ kúkọ́. Kúmọ́lù yẹn ló máa wá pa ẹ́. Tó o bá ṣí géètì yẹn fún mi sí kúmọ́lù yẹn ló máa pa ẹ́. Sọ́kọ́lọ̀. Táyọ̀ bẹ́ńsáàtì tó ń bá wọn pa wá ó bá wọn kó wàhálà. Ó wà sáìtì. Wàá dá ọ lọ. Ó yẹ mi lóde ní wọn bọ̀. Wọ́n ti ta ayé ìlú. Padà síbo irọ́ o tẹ́yìn bá ti dé ẹ pè wá àwa máa wá bí àgàrà sí. Àbọ̀lórí ẹbí burú. Bọ̀ṣá ẹ ti ká kọ́ wọ̀ kúrò lọ. Bàbá ti dà kúrò olú tán ká tó àpàrà sí. Ó yà. Máa pààyàn. Ó yà. Àmọ́ nǹkan tí mo kàn wá rò bẹ́ẹ̀ ni pé so ní change díẹ̀ lọ́wọ́ so lówó díẹ̀ lọ́wọ́. Mi ò ní owó kẹ̀kẹ́ lọ́wọ́. Jọ kí ni problem ẹ̀ náà? Mi ò ní problem. Ó ní láti fi dára sí mi sílẹ̀ o. Tẹ́tẹ́lẹ́ tó nìyẹn máa bá a sọ. Inú kọ́mpáǹdì wa lè wá tẹ́tí wá ń pariwo wèrè láàárọ̀ kùtùkùtù wèrè tó. Ẹ fi ẹja wèrè ni. Ṣé kí ni ẹ fún ọjà lẹ́ka ẹ̀kọ́? Ó ṣe kí ni ẹ fún ọ? Ẹ máa pẹ́ wá gbọ́. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ wọ́n jẹ́. Ìyá mi bọ̀. Purchase your tracks today. MC on the mix. IRO LABI, Omoh LABI, ó máa ti parúkọ ẹ̀dá, ó ti di IRO LABI, IRO LABI, IRO LABI, àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di IRO LABI, IRO LABI. Sànbẹ̀sùn fàgbọ́rọ̀ rí ìwà ẹ ló mú ẹ̀sùn kígbẹ́ IRO LABI, IRO LABI, àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di IRO LABI. Pásítọ̀ IRO LABI, àlùfáà IRO LABI, olúwo IRO LABI. Ìwọ ni mẹ́ta lọ́kan IRO LABI. Irọ́ bá lọ lógún ọdún. Ọjọ́ kan ló ti tọ́ àbá IRO LABI, IRO LABI, IRO LABI, àtúrọ̀ tàbí èlùbọ́, ó ti di IRO LABI. Mo bá sọ̀rọ̀ tó tún pòwe ẹyẹ wò torí ó lè jẹ́ IRO LABI, IRO LABI. Ó burú púpọ̀ ó lè dá lérú IRO LABI. Ó lè parọ́ fún bàbá kó fi kó bọ́mọ IRO LABI. Ó lè parọ́ fọ́kọ. Yeah. Òní òru. Sáwọn eléyìí. Má jẹ́ wojú rẹ̀ o. Má jẹ́ wojú rẹ̀ o. Àwọn rédèrèdè. Àwọn eléyìí àwọ̀ dalẹ̀ àwọ̀ òfò. Àwọ̀ rírì bu àwọ̀. Má pẹ́ lábí mi o. Má pẹ́ lábí mi o. Mélòó mo bí? Ṣé ní àbá bímọ tọ́pọ̀? Ṣé ọgbẹ́ àdó àkókò òkú ni? Mélòó mo bí? Mo bí ọyọ̀ kan ṣoṣo. Ọ̀wá ní sùúrù. Ní sùúrù kí ni? Bí ṣe ń jọra ní ju èmi náà lásìkò sáà lè gba àkàtì ọ̀rọ̀ rẹ̀. Kí ni tí wọ́n ń gbọ́ bàbá mi? Àwọ̀ lórí ibu. Sáwọn eléyìí. Òun dàtọ́ jáde sí wa. Kò ní jáde kí ni? Àwọ̀. Iye ìwo ilẹ̀ tún pariwo. Ọ̀dàlẹ̀ ni ọ́.
sáwọrẹ bí ọba yẹlẹ rí ibú sáwọrẹ lẹ́yìn àwọn èké àwọn ọ̀dàlẹ̀ àwọn rádaràda. Àbàdàbí. tọ́ba tó yín gbọ́dún bó tọ́ba tó sọ̀rọ̀ ọlọ́run sòkè ó lè sọ́ nílẹ̀ ebi ń jọ́ta wá bí ọ̀njanu ni oníwọ̀ ọ̀gbánkìlá bá pàpò mo wá gbọ́ máa fọ òkú lọ́wọ́ gbélé lọ́wọ́ tọ́jọ́ mo fura náà lérí ibú ni ọ nígbà wá bíbá gbogbo owó tí mo mọ̀ funfun ni lẹ́sìn náà wọ́n àwọn akíra rẹ̀ oníwọ̀ wọ́n ra Awogoogle kọ àwọn Facebook ni wọ́n bẹ́ẹ̀ bọ́ mọ̀ mi láàyè ni o. tó sì jẹ́ wípé iṣẹ́ rẹ̀ náà ní í ṣe mi tí mo wà. kí ló ń ṣe. Bàálàbí mo bímọ mo sì mọ bí ọ̀rọ̀ ọmọ ṣe jẹ èèyàn lógún sí mo mọ̀ pé ìyá bàbá rẹ ni ọ fọkàrà rẹ balẹ̀. ọ̀rọ̀ yóò tóbi nínú gbọ́mọ rẹ ń bẹ bí tí ìdí jẹ́ nǹkan fún un tí wàá wú ọmọ rẹ ń bẹ ní kí kókó ni. ọmọ wo máa bọ̀ níbo àní ọ̀kadà níbo máa bọ̀ bí. tẹ̀lé ta ni tẹ̀lé ọmọ fún mi ọkùnrin kọ̀ ọmọ tó gbogbo èyí tẹ́ ẹ bá ti fẹ́rẹ́ bẹ̀ yẹ ṣòro ṣẹ̀ ṣá máa bọ̀ máa bọ̀. ìrọ̀dáradá sáwọn ni. máa bọ̀ bí. bàbá yìí. Labi. Bàbá yìí. Labi. Awo. Wọ́n máa ń sáwó rẹ̀. Àwọn èké àwọn ọ̀dàlẹ̀ ni ọ́. Ṣé ìyá rẹ̀ sì ni wọ́n? Ṣé bí mo ṣe gbọ́ ọmọ fún ọ rẹ̀? Ọmọ ní gbà lọ́rùn tìlótìló yìí. Kí ni ìṣẹ́ nígbà lẹ́mi? Ṣé eré lèmi ṣe ń bí ni? Àyìn tí ń jọ mí lójú kankan ní wípé ní bó ti wà yìí. Ẹ̀bọ tó gbé òun yẹ kó gbé lọ kó gbé dé dáadáa ni. Ṣèbí ọjọ́ mi lẹ́bi lọ́mọ tó ṣe wípé ní kọ́ ọ̀yìn mímí tí mo bá ṣe dé. Ó wọ́n dé yàyìn ni. Kí ló fà á? Ìdí yín jọ mí lójú mẹ́ kẹ̀kẹ́ ni pé kó má ṣe pọ́ ọmọ ìdẹ́jà o. Ẹja bò. Kó má ṣe pọ́ dẹ́jà torí ó ní àwọn ìlànà kan tí mo sọ fún kó gbúrọ̀ tọ̀. Kò gbú aburú kankan ò gbúrọ̀ ṣe pẹ̀lú tó gbé lọ́hùn. Kí ni wọ́n ṣàlàyé fún? Ṣé ń gbọ́ béèrè kí ni ní sọ fún? Èyàn máa ń gbẹ́bọ̀ kí yẹn máa sọ fún yẹn pé báyìí lọ ṣe o báyìí lọ ṣe o. Mo ní ògbúrọ̀ sọ̀rọ̀ tí yẹn tí bá ti ń lọ. Tó bá sì ti fi gbé kalẹ̀ báyìí kó máa bọ̀ wálé kò gbúrọ̀ gbẹ̀yìn. Àwọn ti dé wàhálà lẹ̀. Àwọn bá ti máa sọ kankan fún Labi ọ̀dẹ́jà. Kílẹ̀ ń gbé tí ẹgbẹ́ kò yìí kí n má sọ kankan fún. Ṣé kí èèyàn tí ń lọ lọ́kàkà tẹ́lẹ̀ tó yẹ pé ó rí ẹbọ ó gbé kí n má sọ fún pé lọ́lẹ̀ gbé ẹbọ síbi báyìí kó gbé ẹbọ wálé yìí kẹ́ ẹ jẹbọ. Yóò ṣe àgbẹ̀bọ̀ wálé mi. Àwọn bá ti máa sọ kankan fún Labi. Bàbá Labi tí mo sọ fún ọ lẹ́ẹ̀kan lọ tí mo ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń pa àmúkúrú pẹ̀lẹ́ tó ti wá rí nísìn òun ló ti délẹ̀ nísìn bàbá ẹ̀dá kùntùrọ̀ lẹ́ẹ̀mọ́ bínú ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ ó sọ bẹ́ẹ̀ nù ọ̀bẹ sì ti ṣe ohun tí ó ṣe ẹ̀dá kùn kí lọ́nà àbáyọ pé Labi pọ̀ púpọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi lọ́la fi ń ta. Àbí kí ni báyìí mẹ́bí kí lè wí ọmọ rẹ̀ yẹn jáde pé ọ̀rọ̀ tí ẹ̀kẹ́ yìí sọ làwọn sọ yìí nísìn ẹ̀ sọ̀rọ̀ bí ẹni tí ò ní ọpọlọ bí ọpọlọ yín bí tí. Nítorí sọ fún mi pé nílà káyìí. Ẹ̀jẹ̀ wa nílẹ̀ níbi tó gẹ̀ẹ́fì láti ẹ̀wé tí. Etí ẹ̀kẹ́ ẹ̀sọ́ gangan nu sẹ́ni bó ti wà yìí. Àti lè sọ pé bàbá yìí lára rẹ̀ ó yà. Ní kíni? Ẹ̀tọ́. Àwọn owó bí ẹ̀dẹ́kùnrin ọ̀dọ́ ṣé ọmọ mi bẹ́ẹ̀ àdọ́dún kan ni. Dúpẹ́ pé bí abàdé ọba yìí bó kú kọ́. Àjọ ọmọ ọmọ ń gbẹ lórí ẹ̀ṣẹ̀ kọ́ ní sùúrù fún mi kí n máa bí ti sọ ọ̀rọ̀. Sùúrù kìíní dákúmọ̀ sọ́jọ́ ọ̀dàjà rẹ̀ sùúrù kìíní. Ọ̀tún sọ̀rọ̀ ẹ̀dẹ̀ bàbá ti kú kíni kó kú mélòó wọ̀ bí kí n kú. Bàbá Labi ọ̀rọ̀ tó wà ní èyí ṣàgídí àbẹ̀ bàbá wo ni bàbá ẹ̀dá kùntùrọ̀ gbogbo nǹkan tẹ́ bá lè ṣe lérí Labi táwọn yóò fi yá ni bá wa ṣe dákun. Filẹ̀ máa ń gbẹ jọ́ máa bú mi kó lọ lé wẹ́ni tí ó bọ̀ wú ọmọ rẹ wọ́n máa gbé lọ. Nǹkan tí ń dààmú ọpọlọ ẹ̀ tó ọmọ yìí pé ní ó yẹ kọ́ wá bẹ́rẹ̀ ọmọ rẹ ti gbádùn tó ń ha mọ́ mi ń bí. Ẹ wo ẹ máa lọ ná mo fẹ́ ṣe àwọn ètùtù kan tọ́jú náà kì í ṣe àwọn ètùtù kan tí mo ṣe fún lálẹ́ bọ́ bá wa ń bọ̀ lọ́tùnla ẹ mú ṣe ń jìdá ni. Ṣé ìfọwọ́ ara mi gbé ní àbí kílẹ̀ wí. Ṣọ́ọ̀ṣì àgbàdùn. Ẹ yọ tó fìlà rẹ ní mọ́ lọ. Yọ gbàdùn. Ẹ pẹ̀lú òkú ilé ìfọ̀ yìí. Ẹ̀yin ìyá mi ò tó níbẹ̀ níjà. Apanimọ́wàá fún olókìkí òru. Ẹ̀yin náà ló pé wá fún. Ẹ mọ̀ tó mú ẹ dákun ẹ ṣàánú mi. Àìdé àdúpẹ́ fọlọ́run wọ́n ti lọ padà. Ẹ̀gbọ́n mi bí n bá dúpẹ́ fọlọ́run kí la fẹ́ bọ́lọ́run sí olórí burúkú irọ́ Labi tán bí tán pè láwọn tán láwọn pè Labi díẹ̀ ló kù bá gbogbo wọn pa mí tán. gbogbo ẹni lórí burúkú ẹ sọ̀hún tó àtẹnudẹ kọ́ lọ́mọ ìjọ ba yí ẹ jẹ ọgbà gbẹjọ kìíní àná. Ẹ̀gbọ́n mi èmi ò lè rìn jù báyìí lọ. Ọ̀rọ̀ tí n kò sọ ní kò gbọ́. Báyọ̀lẹ́ ní bá ń jẹ kòkòrò kí kòkòrò urú ẹ̀rẹ̀ onídàára lé gbádùn. Kíni? Ẹ̀gbọ́n mi ẹ̀yìn nǹkan. Ẹ wo ẹ jẹ́ tẹjú mẹ́lẹ̀ yìí kẹ́ wo re ṣé ẹbí lẹ́yìn ń bẹnu eégún àbí ń bẹnu Ṣàngó tó gun lẹ́lẹ́ tẹ̀lé o. Kí n tẹjú mẹ́bọ tá a mọ bá ṣe pẹ̀lú ẹ̀ kalẹ̀ káwo re. Ẹ̀gbọ́n yìí ó sì gbóná dáadáa. Àyìndé ọkàn àbùkù. Kí n jẹ gbẹ̀lẹ́ bọ báyìí. Ẹ̀gbọ́n mi ṣé táyé bá ń sọ̀sọ̀ kú sọ ṣé ẹ̀kọ́ yẹn lọ́mọ bá wọn wúyì kú yìí.
ẹ wo tó bá láyé ní gbẹbọ irọ́ pátápátá ló wà mẹ́ o. lọ́nà wo. ìran èèyàn méjì ní gbẹbọ. èèyàn ẹranko àwọn tó ń gbẹbọ nù tó bá jẹ́ pé ẹran ló bá débi ẹbọ tí ń wò yìí yóò jẹ́ tí ó ṣàwùdá sọ́lọ́run rẹ̀ tó bá sì jẹ́ pé èèyàn náà lọ́ọ́ bá kọ́kọ́ débẹ̀ yóò jẹ́ tí ó sì ṣàwùdá sọ́lọ́run rẹ̀ inú mi sì dùn àwa tá a mọ iye ẹbọ la kọ́kọ́ débẹ̀ bí ti ń wò yìí. Ọlọ́run á ṣeun táwọn òbí wa ò sùn lónìí bí tẹ̀lé ọ jáde. eléyìí Àyìndé ṣe ìwọ lọ bá mi láyé àbí mi mo bọ láyé bó ti jìyà dípẹ́ bó yóò nílò òní ní fi síde fún ọ já lọ. ọmọ lọ ìlú mi. já lọ. Iléyá. ẹgbẹ́ mi. ní o já lọ. ẹ sì ṣe ọkọ bá fún mi báyìí. àgọ́ bá mo ṣe fún ọ. ẹgbẹ́ mi. kò wéwu dé. ẹgbẹ́ mi. ṣe ìjọ òun ó yẹ kí ẹ mọ̀ pàwọ́dà ni mi máa ń ṣe aláwàdà ni mí n lè jẹ́ bọ̀. ìwọ tó ẹgbẹ́ kò sí tó ọ̀fẹ́ lè dáńjọ́ tó fẹ́ gbé gbogbo ẹ̀jẹ̀ ń bí ìjẹkújẹ òjì òsì náà ọmọ sẹ́ rẹ lọ gbẹ́gbọ́ lórí ta ó gbé fún ọjẹ. ẹ wo ẹgbẹ́ mi kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là ń sì wá jẹ̀bọ oúnjẹ bọ ni. ọ̀gá pé kólà kó lẹ́kọ̀ọ́ ni kí kólà kó lẹ́kọ̀ọ́ kẹ́ni àwọn òbí wa rí bá di rífíṣàn ni àbí sọ láyìndé àtẹnujẹkùn àyìndé alátẹnujẹ. ẹ̀yin lè mọ̀ ọ̀pọ̀ làwọn ọmọ bí. àdúpẹ́ ọwà sọ́ra tọ́tọ́tọ́ ọpẹ́ ní fọ́lọ́. mélòó mo wí wọn ní bàbá Alábí wọn bá mi sọ tí ò dá o òní ní ó gbà pé mi ì sẹ́ra rírọ̀ mélòó mo bí ọmọ mélòó. yé tèmi bá mi yé. bàbá Alábí wọn mọ̀ sẹ́ra lẹ́sẹ̀. mo Lábí mi jẹ́rẹ́ mélòó mo bí. bàbá Alábí pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. pẹ̀lẹ́pẹ̀lẹ́ wo la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. wo ọ̀rẹ́ má jẹ́ wojú rẹ wọ́n gẹ̀rí rẹ bọ́lẹ̀ o. sọ́kù ládàá ni bàbá Alábí. wọ́n bá sọ tó jù bẹ́ẹ̀ nù rẹ lọ wọ́n bú ọ ládàá. sọ́kù ládàá bàbá Alábí. wọ́n bú ọ ládàá. wọ́n bú ọ o. bàbá Alábí. wọ́n Lábí mi. bàbá Alábí inú sùúrù. ẹ wá ẹ lè balẹ̀ jẹ́ o. ọba jẹ́ o. àbí kílẹ̀ pè mí sí ọ̀rọ̀ tó wà ń lẹ̀ yìí kò kàn mí bàbá ló hù wọ́n. ìgbà tí àṣírí yín tú sọ́wọ́ ọba dà lè fi wá rò pé èmi ló yẹ kí àṣàṣì ó rìn. kò dẹ́ ń ṣe fọ́ọ̀tì tí ò bá yẹ bàbá ètò díẹ̀ sí ẹ̀kan sùn ṣé inú òrùn burúkú yìí ni màá wá máa ṣe kí. ẹni tí ò tó ni tí ń dènà èdè ní bá ń parí rẹ̀. ó ṣù ọ̀fẹ́ ni o ni. ó ṣù ọ̀fun yìí. padà ilé afẹ́ gbin OPC óbi ti lálẹ́ ògùn bẹ́ẹ̀ o. tàdé ọkọ mu. irú béèrè wo ni a ní. ṣé ọwọ́ yín náà ni ẹ ti ṣe òtóróró awọ ayé àbíkílẹ̀ fi. àṣẹ ló lágbára àwọn ọdúnmọlẹ̀ àṣẹ bàbàdà àṣẹ àdúrà tí mo ti fún ọ látẹ̀kan lọ́sẹ̀sẹ̀ sàṣẹ lé lórí. tí o máa ń ṣe kó o ti ya wèrè padà o ní máa sọ fún mi pé mò ń pe bàbá kókó lórí fún kí ni tèmi àti bàbá kókó. àdàbà wọn wá gbọ́ gèrè wípé ẹlẹ́mi bá dùn gbọ́ ẹlẹ́mi sì gbọ́ òun náà fi skóòpù sí mi. ìwọ múra kankan wọn pariwo kéde ọkọ mọ mi lẹ́ka bíbẹ̀ kọ́ wọn fọdẹ lọ mi ìwọ tiẹ̀ ló dé yìí lọ́jà ń gba omi fún wọn. padà wá mú mi. tí wọn lò bí wo ni. torí sẹ́kọ̀ lọ́gà ní ìdìbò. agbálẹ̀ kí sẹ́nu lẹ́ẹ̀mejì ọjọ́ mẹ́tù bá fojú kẹrẹ́ ọjọ́ lè nígbà òní ní kọ́sẹ̀ kọ̀ọ̀kan dọ̀dọ̀lá. bàdà adékọ̀ ọmọ dojú ti àwọn wọ́pọ̀ ti dojú ti àwọn lójú àwọn ọ̀bẹ̀rẹ̀. ẹ̀jẹ̀ òkú àwọn ọmọ ilẹ̀ ń tẹ̀lé ẹ̀jẹ̀ òkú bàbá ìbẹ̀lẹ̀ mi jẹ́ o. ta ló sọ gómìnà ò ní làákàyè ọmọ yìí gbẹ́ o sórí ọ̀rọ̀ tó sọ yìí òdodo ni gbogbo àṣírí ayé pátá èyí kéde burúkú fóònù pẹlẹbẹ tí mo dájọ́ orí ẹ̀ lọ́wọ́. Parúkọ ẹ̀dá ó ti di irọ́ lábí irọ́ lábí irọ́ lábí àtúrọ̀ tàbí èlùbọ́ ó ti di irọ́ lábí irọ́ lábí sànbẹ̀sùn fàgbọ́rọ̀ rí ìwà ẹ̀ ló mú ẹ̀sùn kígbẹ́ irọ́ lábí àtúrọ̀ tàbí èlùbọ́ ó ti di irọ́ lábí. Pásítọ̀ irọ́ lábí àlùfáà irọ́ lábí olúwo irọ́ lábí ìwọ ni mẹ́ta lọ́kàn irọ́ lábí irọ́ bá lọ lógún ọdún ọjọ́ kan ló ti tọ́ àbá irọ́ lábí irọ́ lábí irọ́ lábí.